Ajani ọmọ mi mo fẹ́ níran Aláàfin máa lọ sọ́dọ̀ Aláàfin lórí mọ́ báńkì Aláàfin Ọ̀yọ́ mo níran bàbá mi I can feel even his breath on my fall ń ṣe mí bíi k'Aláàfin ọmọ lọ ni Aláàfin ètí kú lára mi ìkàjẹ́ olójú ẹ̀yìn tí kán ròbẹ̀ròbẹ̀ the day you died my heart was ripped into two one left with you and I battled with the other bá ń lọ rí níran Aláàfin. Ìbá ṣe pé olùgbà ń bẹ láyé o ò bá sọ pé ikú jàre bàbá mi ìbá ṣe pé àrẹ̀sà kú ò bá sọ pé ikú jàre bàbá mi ni ṣe bí ikú ló pa bírí tí abírí fi kú lọ́jọ́ sí ikú ló pa bírí tí abírí fi rè wàlẹ̀ àṣà ikú ọ̀hún náà ló pa Aláàfin Ọ̀yọ́ ọmọ kú tó sọ pé ikú ò gbọ́dọ̀ pa pọ̀pọ̀pọ̀ ló pẹ́ lójú ọmọ bí ó ń kẹ́ o ṣàtìgbẹ́nu létí bara rẹ̀ lẹ́rù kò rẹ́ni bàjá wògiri kọ̀rọ̀ sẹ́gìrì làgìrì ọ̀làgìrì kàkà fígbẹ́dùn bọ̀ àtàndá o ikú bàbá yèyé o mo pe Aláàfin bọ́jà òun wá lọ bọ̀yà òun lọ bọ̀ Ṣàngó ọmọ pé Aláàfin gangan ló yẹ kó lọ bá ikú bàbá yèyé títí méjèlá àti ní ilé bàbá tó bí lọ́mọ ilá ṣe bẹ́ẹ̀ oko ìka tiri wẹ̀wẹ̀ jẹ ìkóńkóso tiri pẹ́kú ìwọ̀ tiri pẹ́ já òkè tiri mẹ́wọ́ ti sọ ọmọ rẹ̀ ní kúdẹ́fù bí ọmọdé ó bá gbàjẹun lóde yọmọ láàfin àfikó tiri ọba wa láàfin Ọ̀yọ́ làríta kápólápó àtàndá làríta kọfà lọfà ọmọ àjòwú yọkọ lẹ́nu iná kílé bàbá wa àwa lọmọ abílà tọ̀tọ̀ lẹ́yìn pàǹdùkú bíi sòrò Ọ̀yọ́ lónìí kárìn kásẹpá Ọ̀yọ́ lónìí kárìn kìrìn yẹni òmùpá jíṣe bí Ọ̀yọ́ làárí àjíṣe bí Ọ̀yọ́ làákúkú yọ jíṣe bí bàbẹ nìkọ̀ọ̀kan bá mi àtàndá tí s'Aláàfin Ọ̀yọ́ o mo ní kí Elédùmarè kó bá mi fi kẹ́kùn ìkẹ́ bàbá Aláàfin Ọ̀yọ́ ọba ńlá tí fọba jẹ ọba alágbàlá látàndá o kábíyèsí o àtàndá kọ́lọ́hún ó dẹ̀lẹ̀ fèèyàn rẹ̀ àtàndá Lámídì tí s'Aláàfin Ọ̀yọ́. kárí bàbá yìí. Aláàfin Ọ̀yọ́ kò lọ́ba díẹ̀ kọ́ l'Aláàfin. Aláàfin Ọ̀yọ́ kò lọ́ba téèyàn máa ń sọ pé èèyàn ó lọ rí mọ́ fẹnu ṣáátá nínú gbogbo ọba l'Aláàfin. Aláàfin Ọ̀yọ́ lọ́ba